tèmi life experience ni mo gbé wá. Èyí tẹ́ wá fẹ́ wò yìí ó mú recommendation Abba dání. Mo ní èyí tó bá ti máa ṣe yín láǹfààní ní simple home remedy tẹ́ lè ṣe fúnra yín, tested and confirmed, màá mọ̀ jù sí yín. Ẹ wá ṣe sùúrù, ẹ máa wò ó tán. Fídíò eléyìí kì í ṣe about gbé nǹkan bọnú nǹkan tẹ́yìn kan mọ́ expect. Bẹ́ẹ̀ ó máa ṣe àlàáfíà fún ẹ láti gbé nǹkan bọnú nǹkan. Ìwọ jẹ́ ọkùnrin ni, ìwọ jẹ́ obìnrin ni, àmọ́ ẹ ní sùúrù, ẹ wò ó tán. Ẹ wá bá mi wo fídíò dádì wa kan, k'Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ọlá wọn gùn, kí wọ́n pẹ́ fún wa. Àwọn ni wọ́n fídíò wọn tẹ́ máa bá mi wọ́n sìn. Òun ló ṣokùnfà fídíò tí mò ń ṣe báyìí. Ẹ wá listen to the end so that kẹ́ lè gbọ́ experience tèmi náà. Ó ṣeé ṣe, ó ṣẹlẹ̀ sí ẹ àbí kó ṣẹlẹ̀ sí ẹ. Ẹ ní sùúrù, ẹ wo fídíò yẹn tán. Tọ́ ọ bá fẹ́ máa náwó hospital mọ́. Ọ fẹ́ máa náwó hospital. Ọ fẹ́ máa ṣàìsàn. Wá béèrè. A béèrè. A béèrè. Táwọn àyà wa fi ń kí àgbo fún wa nù. Ó fẹ́ dàbí ẹ̀gúsí báyìí. A béèrè. Ó jọ àpọ̀n. Lọ́ọ́ kó kúnná. Tó bá ti kúnná, bu agolo mílíkì kan bẹ̀. Wá bàákà. Bàákà. Àwọn tó ń ta béèrè náà ló ń ta. Bàákà. Lọ́ọ́ kó kúnná. Mú agolo mílíkì kan bẹ̀, ó di mélòó? Ó di méjì. Wá dà á pọ̀. Àkọ̀ọ̀kan tí wọ́n ń pè ní kan búlálà. Lọ́ọ́ kó kúnná. Kò bu ṣíbí kan bẹ̀. Ṣíbí kan. Ó di nǹkan mélòó? Ó di mẹ́ta. Da mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ kọ́ mí ìsì ẹ̀. Tó bá ti jí láàárọ̀ kó tó fi nǹkan kan sẹ́nu. Orí nǹkan náà báyìí ni kò fi mu. Fi sẹ́nu kò fomi gbóná tì. Mo fi Ọlọ́run ọba búra. Tọ́ fi kú ò láyé ọ̀ ní ṣàìsàn tí wọ́n máa gbé ọ lọ sọ́sibítù. Gbogbo ọjọ́ tó bá ti jí báyìí ara rẹ̀ ó máa le ni. Pé ìlọlọ́gbọ́n jí. Diabetes, hypertension àti bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́ mi yé. Ẹ̀yà dẹ́gbọ́n mọ̀ lọ. Ó pọ̀ ń bí. Kí yóò kù mọ́. Ẹ̀yin tèmi welcome back. Ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lénìí. Àwọn aláìmọ̀kànmọ̀kàn wọn ni àfáà náà recommend Abba. Ó níbi tí àfáà ti ń bọ̀. Kò í ṣe gbogbo ẹ̀ náà ni wọ́n gbà lọ́wọ́ wọn. Ìwọ̀nba tí wọ́n bá wá jù sí ẹ dákun hàn. Kí mo sọ fún ẹ, mo ní hàn. Gbogbo èyí tí èmi mọ̀ bá yín jù, ó máa jẹ́ èyí tó jẹ́ pé àti gbádà rẹ̀ ó ti ṣiṣẹ́ dáadáa. Kì í ṣe pé kẹ̀kàn mọ́ lọ́mọ nǹkan tó yẹ kẹ́ mọ̀. Do you understand? Ẹ̀yin mélòó, mi ò fẹ́ mọ̀ náà fi kí o, bó ṣe rí fèmí lèmi ṣe ń sọ o. Ẹ̀yin mélòó lẹ notice pé àwọn èèyàn máa ń sick gidi gan nígbà fasting? Ẹ̀yin mélòó lẹ notice? Ẹ̀yin mélòó dẹ̀ lẹ notice pé few years báyìí nígbà fasting àwọn èèyàn ṣaláìsí dáadáa. Ẹ̀yin mélòó lẹ notice bẹ́ẹ̀? Àwa tá a kù oore ọ̀fẹ́ la rí o, alhamdulilayi rabbil alamin. Èmi tí mo jókòó yìí náà, Ọlọ́run ló ṣàánú mi. Nǹkan tá à ń wí ìkọlà bá máa sọ. Ẹ̀yin mélòó lẹ wo fídíò mi nípa mo sọ wípé wọ́n poison watermelon. Kì í ṣe watermelon nìkan, wọ́n poison oríṣiríṣi fruits. Wọ́n máa inject èyí tó pọ́n, wọ́n á fún ní chemical tó máa tètè pọ́n. Ó ṣeé ṣe kó má bá system àwọn ẹlòmíì mu. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Nígbà fasting a máa ń jẹ èso gidi gan. Irú èso wo ni ó ń jẹ? Ṣé ẹ rántí? Mo ṣe fídíò yẹn tí mo sọ pé èmi gan jẹ poison. Àmọ́ ọlá pé a ti ń mu àgbo láti ilẹ̀. Èyí tí àgbo tí mo ń send sí yẹn tèmi, mo máa ń dà sẹ́nu, mo máa ń wọ́n sẹ́nu. So ìyẹn náà ó tó náà láti di èèyàn, láti mú èèyàn strong. Ẹ dákun bí mo ṣe ń sọ yìí, èmi ní kẹ́ mọ́ lọ sí hospital o, ṣó yẹ yín, but ẹ jẹ́ ká ẹ máa tẹ̀lé mi ká lọ bí mo ṣe ń sọ. Nígbà fasting, wọ́n ní tá bá fast, apart from benefit as a tá máa derive as a Muslim or Christian tó ń gbàdúrà, tó ń ṣe àwẹ̀, wọ́n ní àlàáfíà ara náà ni láti detox. Bẹ́yìn tèmi, irọ́ gbà ni. Ìdí tí mo sọ pé irọ́ gbà ni pé kì í ṣe pé àwẹ̀ ò ní àǹfààní o, maybe reward as a Muslim or as a Christian. Kò í ṣe pé bí a kò ní reward fún internal organ o, but the way táwọn èèyàn kan fi mọ́ break fast, ó ní mo sọ pé irọ́ ni. The way táwọn èèyàn kan fi mọ́ break fast, ó sọ wípé òun gbàwẹ̀, ìgbà tó ṣí ẹnu, ó bombard ara rẹ̀ pẹ̀lú sugar. Yeah, that is my own personal experience. Nǹkan tí èmi náà ṣe nìyẹn, ṣó yẹ yín. Sugar wo wá là ń sọ? Òun ni sugar inú watermelon. Àwọn watermelon yẹn wọn ò pọ́n o, wọ́n wá tú chemical kan sí tó jẹ́ pé tẹ́ bá mu watermelon á wá dùn bí sugar, á wá dùn like sugar. Ìwọ naturally o ti sí ẹnu kúrò, like èmi ti sí ẹnu kúrò lórí sugar, you understand? So watermelon tí n bá ti sí ẹnu báyìí tí mo mu omi báyìí, màá dòkó ti watermelon ni. Mo lè jẹ watermelon dídì kan tán. Watermelon wá dùn bí sugar, á wá ní like kọ́lọ́kọ́lọ́. Like mo wá discover pé wọ́n fi kíní kan bí sugar tí ò wá bá èmi lára mu. Ó lè bá ìwọ lára mu o. Àwọn ọmọdé lè mú tí wọ́n mu jẹ o, but àgbàlagbà kan lè lò tó jẹ́ wípé ìgbẹ́ ni. Báwo mo ṣe wá mọ̀ pé watermelon ni mi tiẹ̀ tí sínú àtọ̀.
mi tí ì sínú mi tí ì fi kankan sẹ́nu yàtọ̀ sí omi tí mo mu àti watermelon náà pé òkè ká kọ́kọ́ fi yẹn ṣe refresh ká tó parí gbogbo ìbádà tó kù ní tèmi toilet yẹn immediately mo weak ni ṣe rí weakness yẹn ó wá fọ́ọ̀mù dizziness fún mi weakness yìí fọ́ọ̀mù dizziness fún mi over a month more than ẹni sùúrù ibi tí mò ń lọ nípa ti bàbá ẹ̀ nípa ti fídíò yẹn ó fọ́ọ̀mù dizziness fún mi mo ní kíní yìí watermelon yìí ni àtijọ́ yẹn tí mo ti mú ní kíní yìí ti ṣẹlẹ̀ ṣó yé yín but ọlá pé èmi mu àwọn àgúnmu òun ni malaria tó fẹ́ wú jáde ni ló fi suppress but dizziness yẹn wá wà ń bẹ ẹ̀yin tèmi ẹ má ṣe mí gbọ́ kì í ṣe dizziness àwẹ̀ kì í ṣe pé àwẹ̀ yẹn ti lọ fà ṣó yé yín ti tèmi tí mo experience nìyẹn but ẹ jẹ́ kí n kọ́kọ́ wá sọ kan tó wá sọ nǹkan tó mú sórí ọ̀rọ̀ yìí wá pẹ̀lú ti bàbá yẹn àwọn nǹkan nínú yín ẹ take care ilé mo fẹ́ kẹ́ take care ẹ sọ pé ń gbàwẹ̀ ẹ̀yin kan comfortably bóyá rí watermelon lẹ́ ń lò ẹ mú watermelon yẹn lẹ́yìn ìgbà tí ẹ wá mú tán ẹ wá mú ògì ẹ sì sọ wípé ẹ fẹ́ dictos pẹ̀lú àwẹ̀ ẹ ń gbàwẹ̀ fẹ́ dictos ó máa help yín dictos ó mú ògì tó yẹ kí wọ́n ti yọ gbogbo àǹfààní inú ẹ̀ wọ́n ti yọ gbogbo àǹfààní ó fi ṣúgà mú àbó tí ẹ wá mú ògì ó jòkó ti tíì ó gbọ́ mílìkì sí òun gbàwẹ̀ dá ó gbé ṣúgà sí ó ṣe yẹn tán ó mú ọsàn lé ó mú gbogbo ẹ̀ mọ́ ó tún wá gbé mínírààsì ó tún wá gbé lé ó tún wá jẹ búrẹ́dì lé ẹ tún wá mú máńgò sí tó bá wá yá létà o towards àwọn bíi 9 o'clock yẹn ìgbà ìlera ìṣẹ̀wá sọ pé fẹ́ jẹun alẹ́ lẹ́wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn appetizer nìyẹn àìsè sínú nìyẹn dìmẹ́ oúnjẹ alẹ́ you understand bóyá ẹ fẹ́ jẹ rice ẹ wá jókòó ti rice ẹ jókòó ti ẹran náà that one is okay àbí ẹja sì wà okay àbí ẹ wá jókòó ti yán ẹ wá jókòó ti ẹ̀bà ẹ wá jókòó ti àmàlà ẹ wá ẹsẹ̀ wá jẹ yẹn tó bá wá di ní ìdájí do you understand ní ìdájí like you now wake up maybe 4 maybe 5 ẹ fẹ́ jẹ iftar nìyẹn ó tún lòdù yán àbẹ́bà ó gbàwẹ̀ ó máa kó bá rẹ̀ ó ń lòdù ara rẹ̀ pẹ̀lú too much èyí tó máa affect insulin ẹ̀ tó máa affect pancreas ẹ̀ nǹkan tó ń ṣe nìyẹn so ó ṣeé ṣe maybe that is nǹkan part of what happened to me nìyẹn àmọ́ watermelon ni mo mọ̀ pé òun gangan ló lórí ìdákọ́ tàrí ẹ̀yin tèmi like this dizziness continue gba fasting kò sí dizziness before fasting ẹ̀yin kan máa sọ wípé bóyá sugar level mi já rárá sugar level high ni tí tèmi ò já tí tèmi high ni torí mo ní gbogbo test yẹn lọ́wọ́ mi dẹ̀ fẹ́ lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ later mo àìṣẹ̀ wá lò tí tèmi high ni during fasting tí ò yẹ kó rí bẹ́ẹ̀ kí ni ìwọ fi ń break fast yẹ kí ló fi ń break yẹ ẹ̀yin tèmi that is it so kí ni ìwà continue wọ́n wá ní lọ sí hospital mo ní èmi ẹ̀ ò ní àbá yìí ní lọ sí hospital mi ò ní lọ sí hospital sẹ́ mi ò ní lọ sí hospital because mo ti ní experience hospital mo ti mọ̀ nǹkan tí wọ́n ti jẹ́ kójú àwọn èèyàn rí òun ni mo sọ fún yín ọ̀pọ̀lọpọ̀ náà lè máa mu poison inú fruit yìí tí wọ́n lọ sí hospital kí ni yóò dẹ̀ nídìí pé kí wọ́n fún wọn lábẹ́rẹ́ instantly tí wọ́n bá fún wọn lábẹ́rẹ́ tí wọ́n bá lọ lòdù wọn lábẹ́rẹ́ tí ṣúgà já wálẹ̀ já o àbí tó lọ òkè vù ǹjẹ́ kò ní gbẹ̀mí mi so many things ló ń ṣẹlẹ̀ so many things like seriously èèyàn kàn ní ọ́sà tàbí ní ọ́sà wọ́n wá gbé lọ sí hospital ká tó mọ̀ ó ti dákẹ́ like seriously àwọn èèyàn kan ṣáà ń mú lóríṣiríṣi ṣáà ń gbọ́ lóríṣiríṣi kí ló dé why during fasting mo ní èmi wá wo through my experience ẹ má ṣe mí gbọ́ mo ní mi ò ní lọ sí hospital bóyá torí pé àwọn lọ sí hospital ni Ọlọ́run dáríjì mi mo ní mi ò ní lọ sí hospital àní mo ní like experience tá à ń gbọ́ àwọn èèyàn like tabanika physical calculation nínú àwọn 10 tí wọ́n gbé lọ sí hospital at least 4 ó lọ ṣẹ́rí 4 tí mo tẹ̀ sọ yẹn bóyá torí pé mo ti ń wò ó bóyá ó ṣeé ṣe bóyá kì í ṣe hospital ló mú wọn lọ ni you understand àbí ká pín ní percentage by percentage wọ́n wá dẹ̀ wá sọ hospital nígbà yẹn di ibi tí wọ́n ti ń pa àwọn èèyàn like ikú yẹn ṣáà wá pọ̀ kò sígbà tí mo kì í kú but èmi ní for my own calculation bí mo ṣe ń gbọ́ like seriously bí mo ṣe calculate ẹ̀ nìyẹn so kí ni lèmi wá gbọ́ ni mo wá wò pé èyí lọ sí hospital kí wọ́n lọ gún mi lábẹ́rẹ́ anyhow abẹ́rẹ́ ó ní ìdí tí mo fi mention last video mi pé ẹ̀dẹ̀ mọ́ sábà mọ́ lọ gba abẹ́rẹ́ tó jẹ́ pé wọ́n fa abẹ́rẹ́ yín lọ́rùn ló jẹ́ kí n mention bẹ́ẹ̀ ló jẹ́ kí n mention bẹ́ẹ̀ bí mo ṣe jòkó yìí tí ẹ̀yin hospital mi ò ní káwọn èèyàn mọ́ lọ sí hospital ẹ má ṣe mi gbọ́ because nítorí ẹ̀yin kan lè mú fídíò yìí ẹ lè bá mi sọ sí abẹ́ kínní mi ò ní kọ́ mọ́ lọ sí hospital èmi ń sọ experience tèmi gbogbo mistakes ẹ bá ṣe lọ hospital yìí náà ẹ bá wa jára rẹ̀ gaskiya mi ò mọ nǹkan tí mo lè sọ lórí aspect hospital yẹn ní àsìkò yẹn wọ́n á ní mi ò ní lọ sí hospital yẹn tèmi mo ní okay kí n tiẹ̀ wo gan bó tiẹ̀ ṣe ń ṣẹlẹ̀ gbogbo system ti dàrú nìyẹn o gbogbo nǹkan tí mi experience rí ó ti dàrú gbogbo system ti dàrú òun ni mo wá fẹ́ padà sí fídíò yẹn mo wá ní okay kí ni mo fẹ́ ṣe o náà ẹni tèmi when you don't understand anything anymore
so yẹ yín mi ò ní kẹ́ mọ́ lọ ṣe test o èmi take care upon myself so yẹ yín life itself is risky mo took risk yẹn mo tún ìní kò take risk o mo took risk yẹn ni o ẹ̀yin tèmi mi ò lọ sí hospital kí ni mo ṣe mo ní òkè gbogbo ẹ̀ náà ó base lórí pé ẹ sáà fẹ́ bà system mi jẹ́ kí ni mo wá fẹ́ fi jálà system yìí òun ni ọ̀rọ̀ tí bàbá yẹn sọ so yẹ yín mo ẹ̀ṣẹ̀ bá fídíò yẹn pàdé ni o but experience tèmi ó wá relate mọ́ tiwọn ní oògùn tí wọ́n fi kalẹ̀ lẹ́yìn mo wá ṣe kí ni mo wá mú abèrè mo wá mú garlic pọ̀ ju abèrè lọ mo wá mú chia seed díẹ̀ chia seed lọ wà mo wá mú flaxseed ó ń tọ́jú ara dáadáa mo wá mú flaxseed díẹ̀ mo wá mú fenugreek okay àyàbá mọ̀ wọ́n ti fẹ́ bà pancreas ya wọn jẹ́ ìsúní ti bá ó fẹ́ yíwọ́ mo wá lókè lẹ́yìn tèmi mo wá kó pọ̀ garlic agolo mílìkì abèrè seeds the powder abèrè seeds because èèyàn kan bèrè pé abèrè seeds ni wọ́n sọ ó korò gidi gan tó ń bòrò ó bọ́ nínú agolo tomato kékeré kò tó ti garlic then flaxseed kò tó èyí tí mo mú kò tó agolo tomato kékeré so the same proportion náà ni pẹ̀lú flaxseed the same proportion náà ni pẹ̀lú fenugreek wá sọ di powder ẹni tèmi tí n bá ti lè rọ́jú jẹun like evening time because ó ní tendency láti jẹ́ kí èèyàn tó ń feel relax and sleep òun mo fi sọ fún yín jọ yẹn pé abèrè so yẹn ní last video ní tí mo sọ pé abèrè ó ní báwọn kan ṣe lò náà you understand máa mú teaspoon kò ga jù a little above teaspoon because mo ní kẹ́ bẹ̀rẹ̀ from small ìwọ tó bá fẹ́ gbọ́dọ̀ ìmọ̀ṣẹ́ tó bá fẹ́ risk ẹ̀ mo ṣe risk ẹ̀ bẹ̀rẹ̀ láti kékeré láti ibi kékeré ó lè mọ́ tó half teaspoon ṣó yẹ a bá ti jẹun tán like 5 minutes mo jẹun tán báyìí ẹ̀yin ọmọ ẹ bá mi gbómi gbóná wá omi tútù máa mix ẹ̀ papọ̀ máa fi ro máa boost débi half cup máa gbé mu torí kíní ẹ̀ korò ẹ̀yin tèmi láìláìlẹ̀lá ibi tí wọ́n fẹ́ wùndùn mi dé pẹ̀lú kíní poison tí mo jẹ nínú watermelon yẹn wàláì gbogbo organs mi including even heart àmọ́ nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní lo kíní tí mo lò ìjọ́ tí mo ti lò lálẹ́ ẹjọ́ yẹn ṣó yẹ yín ìjọ́ kejì báyìí dizziness yẹn ó sá lọ ni ọlá pé alábàlẹ̀ mi mò ń lo àwọn 1 or 2 mo ṣe ń báwọn èèyàn ṣe ògùn náà mo ṣe ń báwọn ṣe ògùn mo ṣe ń lò nínú ẹ̀ òun ló jẹ́ kí ara mi fi balẹ̀ bẹ́yẹn o tó yẹ sí pé bóyá èèyàn bá ti sọdá o àmọ́ wá kú lórí dizziness yìí ni àmọ́ nǹkan tí mo lò nìyẹn gbà mí tí màá jókòó báyìí màá kàn gbọ́ ṣara níbi àyà nígbà náà I'm telling you kíní yìí ó ṣe pa gbogbo ẹ̀ nìyẹn ìwọ náà lè take risk ẹ̀ mo risk ẹ̀ ló lè risk ẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n mi ò ní kẹ́ mọ́ lọ sí hospital ọ̀pọ̀lọpọ̀ náà try bí èmi náà wọ́n ti kọjá sanwó so fún ìwọ tó jẹ́ pé ara rẹ̀ wà òkè ó dángájíá ó wàá mọ nǹkan tó mọ lò àtọ́ wàláì nǹkan tí mo sọ yìí n ò lè fún ẹ ní mílíọ̀nù náírà so yẹ kò sí kankan tó ṣe ẹ́ bẹ̀t ó ṣàfẹ́ wà òkè ó easy gbogbo nǹkan tí mo mention yìí ó easy lọ́jà pápọ̀ fún rẹ̀ wá sínú dé síbì kan wọ́n jẹ́ kátẹ́gùn mọ́ fẹ́ sí mọ́ fi síbí omi kan you understand lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó lè mọ́ jẹ́ every time ó lè jẹ́ once a week once in 2 weeks once in 3 weeks ẹgbọ́n kan tí bàbá yẹn sọ ìwọ náà gbádà ẹ̀ you understand gbádà ẹ̀ ó bẹ̀ take care so many things ó bẹ̀ take care cardiovascular ó bẹ̀ take care BP ó bẹ̀ take care high sugar ó bẹ̀ take care even a kind of arthritis ó bẹ̀ take care insomnia ìwọ tó bá kí ronú sùn dáadáa tó dẹ̀ ní high sugar mixture tí mo sọ yẹn tó yẹ wá honey tó ní high sugar wá original oyin tó bá ti pakú níyẹn pọ̀ tán kàn tọ́ lálẹ́ yẹn náà ni o kàn tọ́ like light small teaspoon oyin fi sínú ẹ̀ á tún help ẹ̀ wá máa fi relax ó máa relax gbogbo mọ́zù ẹ̀ wàá sì máa rórun sùn àláfíà ó sì máa dé tí ó wá rí ó wá sí gbogbo ẹ̀yin tẹ́ sick gan lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ try bí mo ṣe sọ ẹ try tó bá wá fún ẹ ní ìwòsàn á jẹ́ pé yours is something bigger something worse maybe check spiritual healings I'm telling you the fact tó yẹ pé nípa pé ìyẹn jẹ nonsense ni ló lọ fa kí àgọ́ ara mọ́ wà òkè ẹ try ẹ̀yin náà gbọ́n kí bàbá yẹn sọ Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ọlá wọn gùn nǹkan tí mo gbé wá nìyẹn so tó o bá wà òkè báwo ni okó rẹ̀ sì lè wà òkè àárọ̀ gan ni wàá ti fíìlì okó rẹ̀ ní gbérí láàárọ̀ tí gbogbo ilé bá ṣẹlẹ̀ ẹni tèmi ọ̀rọ̀ mi ò jù báyìí lọ èyí tó bá tún ṣe gbà ó gbé gidi gangan tó yẹ yín tí mo mọ̀ pé ó simple fún yín ẹ lè try on your own màá tún mọ̀ gbé wá
but maybe on a real ó fẹ́ take care dáadáa fẹ́ take care ara rẹ̀ dáadáa ó lè contact Hajia on 1 by 2 bye for now.